Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún àánú àti ojúrere tí a rí gbà. A dúpẹ́ tí ẹ ṣọ́ wa tí a fi rí ọjọ́ ẹtì mìíràn nínú oṣù ìkejì. A ṣe yín lọ́ba Ọlọ́run àánú wa tó ṣàánú fún wa, tó fi ẹ̀mí ìyè rẹ̀ sí wa nínú. Ògo ni fún orúkọ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lónìí kó ṣe ayé àti ọkàn wa ní rere. Àti pé agbára láti jẹ́ olùṣe nínú ọgbà àjàrà yín, òṣìṣẹ́ rere, Olúwa yọ̀ǹda ẹ̀ fún wa ní orúkọ Jésù. Nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ ní ọjọ́ ẹtì ọjọ́ kẹsàn-án oṣù kejì. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé ìkórè nílò alágbàṣe. Ìkórè nílò alágbàṣe. A mú àkọ́sórí wa nínú ìwé Mátíù orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Mátíù orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Nígbà náà ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé lóòótọ́ ni ìkórè pọ̀, ṣùgbọ́n àwọn alágbàṣe kò tó nǹkan. Bákan náà ni a mú bíbélì kíkà wa ti èní nínú ìwé Mátíù kan náà orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹrìndínlógójì títí dé ẹsẹ̀ ìkejìdínlógójì. Ìwé Mátíù orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹrìndínlógójì títí dé ìkejìdínlógójì. Ṣùgbọ́n nígbà tí ó rí ọ̀pọ̀ ènìyàn, àánú wọn ṣe é, nítorí àárẹ̀ mú wọn. Wọ́n sì tú káàkiri bí àwọn àgùntàn tí kò ní olùṣọ́. Nígbà náà ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé lóòótọ́ ni ìkórè pọ̀, ṣùgbọ́n àwọn alágbàṣe kò tó nǹkan. Nítorí náà ẹ gbàdúrà sí Olúwa ìkórè kí ó lè rán àwọn alágbàṣe sínú ìkórè rẹ̀. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ọ̀yẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ẹtì. Tí Ọlọ́run bá tilẹ̀ fẹ́ lò ọ́ láti mú ìkórè ọkàn wá sínú ìjọba rẹ̀, a jẹ́ pé o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ṣiṣẹ́ kárakára. Ìdí ni pé ìkórè nílò alágbàṣe ju ìfúrúgbìn lọ. Àwọn àgbẹ̀ yóò sọ fún ọ pé iṣẹ́ ńlá ni láti fúrúgbìn. Tí o bá fẹ́ gbìn sórí oko, wàá ṣe iṣẹ́ ńlá o. Ẹ̀wẹ̀, ìkórè máa ń gba iṣẹ́ ńlá takuntakun. Ìdí ni pé àkókò díẹ̀ ló wà fún ìkórè. Tí o kò bá kórè láàárín àkókò péréte náà, àwọn èso yóò bàjẹ́ o. Ìkórè ọkàn tí Olúwa ti pèsè ní ìgbà ìsọjí ìkẹyìn yìí pọ̀ púpọ̀ o. A sì ní àsìkò díẹ̀. Mo gbàdúrà kí Olúwa fún wa ní oore ọ̀fẹ́ láti mú ìkórè wọlé ní orúkọ Jésù. Àmín. Nígbà tí Pétérù sọ àwọn sínú òkun nínú ìwé Lúùkù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkíní dé ìkẹwàá, ó dá ṣe láìsí ìrànlọ́wọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n nígbà tí ìkórè dé, ó rí pé òun nílò ìrànlọ́wọ́ láti kórè wọlé o. Ìwé òwe orí ìkejìlá ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n sọ pé ọ̀lẹ ènìyàn kò sun ẹran tí ó pa lóko ọdẹ. Ǹjẹ́ o mọ ìtumọ̀ rẹ̀ bí? Iṣẹ́ ńlá ni láti ṣọdẹ àti iṣẹ́ tó ga ni láti pèsè ohun tí a mú kí ó má ṣe bàjẹ́. Ọlọ́run ò ní fi àmì òróró rẹ̀ ṣòfò lórí ẹni tí yóò jèrè ọkàn tí kò sì ní wádìí wọn mọ́ o. Ìjèrè ọkàn jẹ́ iṣẹ́ tó rọrùn ju kí a máa ṣe ọ̀fíntótó àwọn tó ṣẹ̀ṣẹ̀ gba Jésù títí wọn yóò fi dàgbà nínú Kristi. Ìdí tí àwọn ènìyàn kan fi fẹ́ràn láti jẹ́ evangelist ju iṣẹ́ pásítọ̀ lọ nìyẹn. Àjíǹrere yóò dé orí àga ìwàásù, yóò wàásù ìrere, yóò pe ìpè, kí ó sì kúrò lẹ́yìn náà tí yóò fi olùṣọ́-àgùntàn sílẹ̀ láti ṣe gbogbo iṣẹ́ àṣekára ní kíkọ́ àwọn àtúnbí, fífi wọ́n mọ ọ̀nà Ọlọ́run títí wọn yóò fi dàgbà nínú ẹ̀mí. A máa dáhùn gbogbo ìbéèrè wọn o. Yóò kọ́ wọn déédéé títí yóò fi dúró ní ẹsẹ̀ wọn o. Títí wọn yóò fi lè dúró ní ẹsẹ̀ wọn ní àwọn nìkan. Ní àkókò ìsọjí kì í ṣe kí o múra láti ṣe iṣẹ́ evangelist nìkan, ṣùgbọ́n iṣẹ́ olùṣọ́-àgùntàn pẹ̀lú o. Ìwé Jòhánù orí ìkàndógún ẹsẹ̀ ìkẹrìndínlógún sọ pé o gbọ́dọ̀ jèrè ọkàn kí o sì rí dájú pé wọ́n dúró. Ìyẹn ni wọ́n kò gbọ́dọ̀ pàdánù. Wọn kò gbọ́dọ̀ padà sí ọ̀dọ̀ Sátánì mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti fi àyè wọn fún Jésù. Bí ó ṣe nira tó ọmọ bíbí, ó sì rọrùn jù láti tọ́ ọmọ lọ títí yóò fi dàgbà. Àwọn òbí yóò sọ fún ọ pé ìyá lórí ọmọ kò lópin o.
iṣẹ́ ìyá, wàhálà ìyá lórí ọmọ kò lópin. Ṣé o ṣetán láti bójútó àwọn àtúnbí tuntun títí wọn yóò fi dé ọ̀run rere bí? Tí ìdáhùn rẹ̀ bá jẹ́ bẹ́ẹ̀ ni, a jẹ́ wípé Ọlọ́run yóò rí ọ lò fún iṣẹ́ rẹ̀. Kókó ọ̀rọ̀: túbọ̀ tẹra mọ́ ìtọpinpin ọkàn àwọn àtúnbí títí wọn yóò fi dàgbà, tí wọn yóò fi wá sí ọ̀nà tó dájú sí ọ̀run rere. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní pé iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Ẹ jẹ́ kí a tẹpá mọ́ iṣẹ́ wa láti jèrè ọkàn, kí a sì rí dájú pé wọ́n dúró ní ọ̀nà ìgbàgbọ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Olúọ̀pọ̀láyà kó ní orúkọ mi. Nígbà tí a pàdé lọ́la, ó dàbọ̀.